Yeah, àti ti bẹ̀rẹ̀ pẹ̀lú Oriki challenge wa. Ẹni ó bá gboríkì tó bá fún yóò ṣe kíni, yóò jẹ pọ̀nmọ́. Ẹni ó bá gbà yóò padà ẹ̀yìn. Tó, Adélani chanta, ó yá Oriki ọlọ́yẹ. Ọmọ ọláyẹ ọmọ yà jí bọ́ọ̀kì òkè mọ́lẹ̀ yọ ti gbaru ẹkùn mú ní sórí. Ọmọ asọyẹ ta ni wọ́n ga tó sọ̀rọ̀ bàbá ẹ̀yìn. Nice pàtó. Àbẹ̀jẹ́ Oriki èsì ẹ̀. Èsì ẹ̀ lọ́wọ́ ọ̀ṣọ́ méje. Ọ̀ṣọ́ kọ̀ọ̀kan nìran bàbá yìí fi ń jagun. Ajímọ̀gbọ̀fà lẹ́yìn lọ́ṣọ́mọ́dì gbàbọ̀n lọ́wọ́ ọmọjọ́ ọ̀tá fàgbáyé. Jẹ́ pọ̀. Ẹ bá pàtó. Nice. Ọ̀ṣun tó kẹ́ akéwì Oriki Ìjàyè. Ìjàyè ọmọ kúhùn mi Àjàdí kan tí kù mọ́ lójú tí kù mọ́ lẹ́nu. Ààrẹ pé ó ń dí. Ẹ bá ń pàtó fún. Ó jẹ́ pọ̀. Action. Òdòdó akéwì Oriki ìlà ọ̀rọ̀gùn. Ìlà ọ̀rọ̀gùn o, ọ̀rọ̀gùn ọmọ ògbóyè èékọ́lá o, ọmọ akógun wá kòtò ẹ̀rí ìlàládé wa wọn kò rà dé rí. Ó pọ̀ sẹ́. Ó yá máa kọ́lọ̀. Ọ̀rọ̀gùn ti pẹ́ lórí oyè ó dà jẹ́ agbólú ajé pẹ́ lórí ọba ló bá dà aṣúwọ́. Ẹ wà ṣá. Oriki ìmọ̀ọ́dú. Délé Solú ìmọ̀ọ́dúnmọ̀ lẹ́rìí mọ́ sáà. Délé Solú ìmọ̀ọ́dúnmọ̀ mọ́lẹ́ àwọn bàbá mi. Délé Solú ìmọ̀ọ́dún ọmọ bọ̀ lẹ́rìí sí jábí òwe. Ọmọ láláso kèrègbèso lókè bí àdódà. Ọmọ tó dìbọn ní títí káfẹ́ Ọmọládé chanta. Fún mi ní Oriki ìyẹ̀rọ̀kì. Ìyẹ̀rọ̀kì ọmọ lọ́fà mọ́jọ́ ọlálọ́mí ọmọ abíṣu jókòó. Jàkadì lóru ó tọ́ ọ̀fà. Ọmọ ọjà kan tí wọ́n mi já lọ́fà nílé ọlálọ́mí. Ó pọ̀ jẹ́ pọ̀. Jàmú sojú ebè lọ́fà. Ó yà wá ńlá. Okay. Oriki Kogi. Ó jẹ́ ọmọdé kíní tó amúkókó má jẹ bàbá yìí ni. Ọmọ nílé àyá yóò, ọmọ afẹ́pọ̀ fọwọ́ fẹ́pọ̀ pa gbogbo ara ni wọ́n kò What's that? Take a personal.